Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa genotype. Genotype yìí jẹ́ ohun kan pàtàkì tí a gbọ́dọ̀ mọ̀ nípa ara wa, tàbí tí a bá jẹ́ ẹni tí ó fẹ́ ṣe ìgbéyàwó, tí a gbọ́dọ̀ mọ̀ nípa ẹni tí a fẹ́ fẹ́ àti nípa ara wa. Àwọn onímọ̀ sáyẹ́ǹsì wọ́n ti fi yé wa wípé àwọn òbí ni ó máa ń dá ẹ̀jẹ̀ jọ sí ara ọmọ. Àwọn òbí ni ó sọ irú ẹ̀jẹ̀ tí ọmọ yóò ní. Wọ́n sọ fún wa wípé tí ọkọ àti ìyàwó ò bá wo ẹ̀jẹ̀ ara wọn kí wọ́n tó fẹ́ ara wọn, tí wọn ò mọ irú genotype tí wọ́n ní kí wọ́n tó fẹ́ ara wọn, tí wọ́n bá lọ fẹ́ ara wọn, tí ẹ̀jẹ̀ wọn ò bára mu, tí genotype wọn kì í ṣe genotype tí ó yẹ kó fẹ́ ara wọn, wọ́n sọ wípé irú ọmọ tí wọ́n bá bí yóò máa jẹ́ fòníkú fọ̀làdìde. Tí a ò bá fẹ́ kí èyí jẹ́ ìpín titi wa, tí a ò fẹ́ kí èyí kí ó ṣẹlẹ̀ sí wa, a gbọ́dọ̀ wo genotype wa kí a tó sọ wípé à ń lọ́kọ tàbí kí a tó sọ pé à ń láya. Àwọn genotype yìí nìwọ̀nyí: a ní AA, a ní AS, a ní SS, a ní AC, a ní SC, a tún wá ní CC. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn genotype yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé ẹ rí AA? Kò sí irú genotype tí AA kò lè fẹ́. AA àti AA wọ́n lè fẹ́ ara wọn. AA àti AS wọ́n lè fẹ́ ara wọn. AA àti SC kò bàjẹ́, wọ́n lè fẹ́ ara wọn. AA àti CC kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣé ẹ rí AA àti SC wọ́n lè fẹ́ ara wọn. AA àti SS wọ́n lè fẹ́ ara wọn. Ṣùgbọ́n ṣé wá rí AS? AS àti SS wọn ò lè fẹ́ ara wọn. AS àti AS wọn ò lè fẹ́ ara wọn. SC àti AS wọn ò lè fẹ́ ara wọn. AC àti AS wọn ò lè fẹ́ ara wọn. AS àti CC wọn ò lè fẹ́ ara wọn. AA nìkan ni ó lè fẹ́ irú ẹ̀jẹ̀ tí ó bá wù ú. AA nìkan ni ó lè fẹ́ irú genotype tí ó bá wù ú. Ṣùgbọ́n tí o bá wà lára àwọn AS, SC, AC, CC, mọ̀ wípé o ò lè fẹ́ genotype mìíràn. Mọ̀ wípé o ò lè fẹ́ genotype mìíràn yàtọ̀ sí AA. AA nìkan ló lè fẹ́ irú ẹ̀jẹ̀ tí ó bá wù ú. AA nìkan ló lè fẹ́ irú genotype tí ó bá wù ú. Ṣùgbọ́n tí o bá jẹ́ SS, AA nìkan ló lè fẹ́. Tí o bá jẹ́ SC, AA nìkan ló lè fẹ́ o. Tí o bá jẹ́ CC, AA nìkan ló lè fẹ́. Tí o bá jẹ́ AC, AA nìkan ló lè fẹ́. Gbogbo atótónu mi látàárọ̀ ni wípé àyẹ̀wò ẹ̀jẹ̀ ṣe pàtàkì kí a tó ṣe ìgbéyàwó. Kí o tó sọ wípé o mú ẹni náà lọlé, tàbí kí o tó sọ wípé o fẹ́ ẹni tí o fẹ́ fẹ́, gbìyànjú kí ẹ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yín kí ẹ tó fi ara yín sílé. Bùrọ̀dá àti àǹtí tí ó fẹ́ ṣe ìgbéyàwó, fún àǹfààní àwọn ọmọ yín, ẹ lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. A ò ní fọwọ́ ara wa ṣera wa o. Àmín. Ẹ ṣeun gidi gan tí ẹ darapọ̀ mọ́ wa lónìí. Ẹ má gbàgbé o, kí ẹ fẹ́ràn ohun tí à ń ṣe níbí, kí ẹ wá àwọn ènìyàn láti darapọ̀ mọ́ wa. Mo nífẹ̀ẹ́ yín, kò dẹ̀ sí ohun tí ẹ lè ṣe sí i.